التجاهلون في سبيل الله بأموالكم. وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. Thank you.
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أدعوك فوق الله أسيا صلاة فوق جسنا محمد صلى الله عليه وسلم وقام وينه الله تي وسوا دي تسوا دولي رباي الله كبار أدعوك فوق قام وجوا الله كبار سوا لس يا أوانيلو أوانيلو كادونا ni adugo wa ti amase katuro ni sadana crescent ni ka gbe nko maslasi wa to je ti al misri dawa foundation of nigeria hard for ni lukaduna ibi ni agbe nse maslasi wa ti awa ni dede bi ta gbe nse dpc ati gbogbo wa ri ta sin be lo subhanahu wa ta'ala ko fun wa ni agbara ati okun lati yori maslasi na lati raye ma se ibada nibe fun olodun olodun ko si gba ni ibada fun wa olodun fun wa ni ori ofe ta ndupe fun lati akwaya ayi oji dile ni ti olodun si ni ka ri ra ta dawo ta de bere se re lani re gbogbo ana ni a ri ti won to fi han wa loju aworan re ba se fe ki maslasi na ori pelu ogun olodun bi maslasi na lawa wa yi ibi ti a ba se de ni gbogbo awon ma ya wa to je muslimi ri an fasiko yi an fi n ro gbogbo awa muslimi lokunrin ati lobinrin gbogbo en tolorun ba fun ni agbara lati da si maslasi na ko ma je sadaqatun jariyatun fun ara wa fun awon obi wa ati wa niwaju olorun awon ta de si n be laye awon ma wa ka fi ra orire fun wa ambo kata gbogbo solo ma furuka lupo alagbara o se cement ni bo se okuta ni bo se irin ni bo se lekun ni bo se window ni bo se nkan toilet re ni bo se fan ni bo se ac ni gbogbo solo ma fun local lupo alagbara nigbati bi se na se lo yi bi a fi so woran se si wa olorun ko da ko gba lesin lowo gbogbo wa Allah Bismillah Muhammad Sallallahu Alaihi Wasallam. Akwa damari account number maslasi na loju mu maworan ti won fi so wona se si babu ta bani lagbara ka mo send e direct si account na Olorun yo fi sinu osun wa se re gbogbo wa gbogbo ta ba si fe lanfani lati pe lati ba wa soro phone number wa ni 080 6547 3632 lekan si 080 6547 3632 phone number for phone phone number ele 080 3637 455 080 3612 7455 ale ni awon phone number wa ti ale ko wa si awon request wa na si ni a ti pe fun wa yi bo se irin bo se yepe bo se cement bo se okuta awon kan ta se ni for now ni olorun ti fun wa ni ore ofe eru olorun kan olorun ko ba wa san lesson to ni ka ma daruko ohun o fun wa lanfani gbogbo ti n je block ti o pari re pe lagbara olorun owo gbe a si fasiko idupe lo gbogbo awon ti won ti se ran lowo fun wa lori ibi ta ba de ẹrú ọlọrun kan ló fún wa ní 100 bag of cement ààrẹ tó fún wa ní 20 ẹni tó fún wa ní 10 ẹni tó fún wa ní 5 bag of cement ọlọrun yóò wá dúpẹ fún gbogbo yín ọlọrun sì fi sínú òṣùwọn sẹẹrí wa aláwọ ti sẹlá muhammad sallallahu alaihi wasallam a fásitì dúpẹ lọ gbogbo àwọn ọmọ ẹyà wa nínú islam ọlọrun kò gbà ní ìbàdà fún gbogbo wa ọlọrun la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim subhanahu wa ta'ala.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Ah, c'est un homme, il est là.